bàbá o. Ẹni dé. Mo dé bí mo ti ń dé èmi Adijumosun oògùn. Adijumosun tí ó sùn tó mú sùn ẹni ó sùn jẹ lágàájà bàgàdà jẹ. Jáyì sóyì já kan sókan èmi gangan ló jákò tó dìgbò ògùn mọ́ya. Mo dé inú gbó mo déwé mo dé bí ìdàtán mo dẹkùn. Mo pẹ́ lógun títí mo dé fín ìbọn èmi gangan lọ gbẹ́yìn kùlé mọ yodù tó wù láàrin ọ̀dẹ̀. Ọmọ àti kékeré mojú ewé orí kó dá mi re òrìṣà mọ́jẹ́ ń so wà sẹ́nu. Adíá fún ọ̀kọ̀ọ̀kan kún lè rìnwó olúmọlẹ̀ ń jọ wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Orí ló dágbé sílé aró tó dálùkò sóde ìkosùn. Orí ló dá lékelèké sóde ìkẹfún. Orí ló dé sùn síkẹ́tù. Orí ló dá àwọn ìyá mi àjẹ́ sóde ọ̀tà. Orí kó dá mi re òrìṣà mọ́jẹ́ ń so wà sẹ́nu wó. Mo súnmọ́ báyìí. Súnmọ́ báyìí. Mo súnmọ́ báyìí. Súnmọ́ báyìí. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà o. Ọba Adéwálé o, ẹ̀yin ìlú mòye o, bó o lẹ ṣe ṣe o. Egbere fi wọ̀lú mọ́yìn lọ́wọ́ o. Ẹni lójú oorun, ẹni sinmi, ẹni sùn, ẹ ti tọ́ Adijumosun o. Ẹ̀kẹ́ràn, ẹ̀rọ̀gbò, ẹ má ti dáràn o. Ẹ ti tẹ́ lọ́wọ́ Egbere. Èmi Adijumosun tí mi ò sùn tí mo mú sú ẹni tó sùn jẹ. Ẹ̀kẹ́ràn, ẹ má rògbò lọ́wọ́ Adijumosun. Jẹ́ lọ́wọ́ Adijumosun. Ẹ̀yin sùn, Adijumosun. Gbégbére kan bá lóun jáde nísìn wọn ò fi kankan oyè tí mo jẹ oyè ọ̀tún yìí oyè lé bàbá wa ni wọ́n sì mọ̀ pé mo kájú ẹ̀ wọ́n fi fi mí jẹ kí ṣe pé bóyá tẹnu wọn fi fi á jẹ akájú ẹ̀ ní bí òun ẹ ṣe pé kíní gan eléyìí tán ní ká lọ mọ bí Adijumosun káàkiri wọn ò ní bẹ́ẹ̀. Ẹni lásán lórí ibi tajà kàrà. èmi lẹ́nu èmi lẹ́gbẹ̀rẹ̀gbẹ̀. Ibo ló ń sá lọ? mọ́tò bá mi ṣerú eré báwọn mọ́tò bá mi ṣerú eré báwọn. Egbere lọ́ọ́ fi máa ṣeré ni. Ìwọ yẹn fẹ́ kọjá Adijumosun. èyí ẹ fẹ́ Egbere ṣeré èyí ẹ ṣe Egbere ṣeré kò ṣe pé bóyá kinní kan. ẹ̀yin olóyè. bàbá. ibo lẹ̀ ń gbìyànjú àti lọ. ẹ̀ ń gbìyànjú àti lọ bí Adijumosun ní àbí. ẹ wò kẹ́ yóò gbà yíyanjú kẹ́ ẹ padà lé kẹ́ ẹ wọ́n lọ. kẹ́ ẹ bá ilé lọ agbárí tiẹ̀ kolokolo rẹ̀ yéé mú kọ́ ni. lọ́rọ́ rí tiẹ̀ torí pọ́lá ẹ̀ yóò fi gún ẹ̀bùn tí yóò mọ̀ fi sára rédè rí. tó bá wù yẹ gbọ́ tó bá wù yẹ wọ́n bọ̀ ẹ padà lé tẹ́ ẹ bá lẹ́nu ara yìí. Ọ̀tún òótọ́ ọmọ ń bẹ nínú ọ̀rọ̀ ọlọ́tí gbà mí o. ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu ọlọ́tí tí wọ́n náà ń gbàgbọ́ èèyàn ń fì síwájú ń fì sẹ́yìn ń fì sọ́tún ń fì sósì mo rò pọ́pọ́lọ́ yìí méjèèjì kan ti jọ jọ̀pọ̀ gan. lọ́wọ́ sọ wípé ọpọlọ ń bẹ nínú ọ̀rọ̀ tó sọ ká mọ́ lọ mọ́. Ọ̀rọ̀ yà bó mi Ọ̀tún. bó bá jọ̀rọ̀ yìí kọ́. Má bá ọjà. tó bàbá mi jà ń kọ́ èèyàn sọ̀rọ̀ báwọn sì tún gbàgbọ́. Ó dàgbà náà kò sí ọnu mọ́ ọ lọ ń wà bọ̀. wà bá mi níṣẹ́ tó jọ gbéràn alátàfin tí gbogbo òlu dúró dì ọ́ ibi ò mọ̀ pé àwọn èèyàn máa ń fọ́ sára tó báyìí o. àmọ́ ọ̀rọ̀ tá à ń wí náà ọ̀rọ̀ Egbere yìí ọlágbára o ìkíní ọ̀hún bá pàdé èèyàn gan báyìí èèyàn mọ bí ìlú láìpẹ́ àgbìyànjú. Ọba Adéwálé o, ọba tí mo fẹ́ràn tí mo fẹ́ kọ́ pa o, kájọ pẹ́ lórí kírun kẹrẹ pẹ́ lọ́wọ́, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá mi, ikọ̀ yẹn sọ́ńgọ́ sì mọ́ kí bàbá mi dáadáa, kábíyèsí o. Ẹ̀yin ìlú mòye mo kí yín ẹ̀yin náà sì lè dáhùn polóyè lẹ́yìn ṣe fi yangàn polóyè lẹ́yìn kò bàjẹ́ láyé alára ṣé bó ṣe rí rè lásìkò gba alára ṣé bó ṣe rí rè lásìkò gba ajérò ọwọ́ náà gún àga ṣé bó ṣe rí rè lásìkò gba tiẹ̀ tí wọ́n fi lé kíkó kárí ṣé bó ṣe yẹ kó ṣe máa rí rè lásìkò gba tèmi ẹ sì lajú yín lẹ̀ sì ń wòran. kábíyèsí o èmi ò rò pa ní wàhálà kankan nínú ìlú yìí o bí kò ṣe ti Egbere tí ń dọmọdé láàmú tí ń kàgbà ríboríbo kábíyèsí ò ní kẹjá ká wá bá ṣe mójútó o. kábíyèsí o
sẹ́ẹ̀rí èmi ò rò kú pé wàhálà kankan wà o bí kò sí Adijumosun tó lọ rèé gba ẹni lọ́wọ́ Egbere tó mú kí Egbere mọ̀ dààmú wa láàrin ìlú torí gbogbo ẹ̀ wá sú mi báyìí o. kí wàá làwọn afẹ́ ṣe sí gbogbo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ àbí ṣé bá a ṣe lajú wálẹ̀ rè títà lùbọ́ fi kó wọ̀ kí la fẹ́ ṣe sí tí ń bẹ ńlẹ̀ báyìí. kábíyèsí mo ń dáhùn. kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ. bẹ́ẹ̀ni. kábíyèsí ẹ pàṣẹ fún mi ẹ jẹ́ kí n kojú Adijumosun Adijumosun ò jẹ́ méjì àdó ẹyọ kan lọ kábíyèsí ẹ sígun fún mi ẹ jẹ́ n kojú Adijumosun. kábíyèsí àṣẹ lọba pa ọba ìdábà ẹ pàṣẹ fún Balógun ẹ jẹ́ ó lọ kojú olórí bobo rẹ̀ èmi sì mọ̀ pé rere ni ó fọ́ wálé kábíyèsí ẹ pàṣẹ. tó bá rí bẹ́ẹ̀ ó lọ re ó bọ̀ re láṣẹ Elédùà lágbára àwọn bàbá mi tó ti lọ ìkọ́ ìkọ́bálá ìkó ìkójò ó lọ re ó bọ̀ re láṣẹ Elédùà wọn ó sìn ọ lọ wọn ó sìn ọ bọ̀. kábíyèsí o. ẹ kárí ẹ̀mí yóò gùn. èsè ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní èlù èmi Adijumosun tí mo sùn tí mo mú sùn ẹ̀ yóò sùn. ìgbà yìí ìgbà ni ìgbà náà ìgbà yìí là ń lò lọ́wọ́ ìgbà ni ló kọjá ìgbà náà láti mọ̀ wọ́n ti dé tán ìgbà náà ti dé tán Àdìsá o Àdìsá o Àdìsá o. ìyá iye má bínú mi ò ó mọ̀ fọmọ mi lóyún ó fọmọ mi lóyún ó wá sùn síbí báyìí. ìdí bẹ́ẹ̀ ìyá ìfẹ́ ló pa mí yó bí ọtí mi ò mọ̀. ó ti gun kiri kọjá ewé ó fi tipátipá fún ọmọ mi lóyún. ìyá rárá ìfẹ́ ló pa mí bí ọtí ló fi tẹ̀lé mi lọ ilé ẹ̀. ó tẹ̀lé ẹ lọ sílé ó tẹ̀lé ẹ lọ sílé. bẹ́ẹ̀ni ìyá ẹjọ́ má pa mí ìyá ẹjọ́. àìsà àwọn olùfẹ́ gbẹ̀mí rẹ̀ olùwìn ló lọ sùn látàárọ̀ jẹ́ ká ti parí iṣẹ́ ká ti gbowó ká ti mọ̀ lọ. ìyá ìyàwó mi ló fẹ́ pa mí. ilé ń kókó tàgbé. Àdìsá. ọ̀ká lónìí máa ká lómìnú ọmọ bá yẹ bẹ́ẹ̀ ọmọ bá sọnù àjọkẹ́ ayé o. mo rí ewé ọ̀bísímísì tí wọ́n ti ń wá áwù wọ́n ti dà láàmú pọ̀. Adijumosun. Balógun ẹni àwọn alọ̀nà là ń kó. ẹ kó afẹ́rẹ́ ẹ fẹ́ jáde wéré. ìwọ náà mo wá bọ́ bíi bọ́ sáàrin ó mọ̀ dà fún o. bọ́bí Adijumosun ìbọn ṣeré bọ́ọ̀rìn. Balógun kí ló ṣẹlẹ̀. mo ti wọ́ ọ délé. ọwọ́ à ń délé. mo sáré wá já ewé kan tí mo fẹ́. mo wá bíi lónìí láti gbórí ẹ̀dá àfin lónìí ni. Balógun Adijumosun èmi ló ké sí. sórí ibú bọ́ ni sórí mi dàfin bó o. sọ pé mo bọ́ sí ẹni. Balógun Adijumosun. ojúre lójú rẹ. sórí ibú bọ́ ni e. Adijumosun. Balógun ọmọ múlẹ́rẹ́. Adijumosun. mọ̀ ń jẹ́ ọ nígbèjégbèjọ. Adijumosun. ọkùnrin ló ń ké sí. wọ́n sọ fún ọ ni. pé kí ni o. ọlátàkà ọláraka ọlátì kàkàrà gbára. ọyá sinmi wo èmi tí mo ti sáfà mẹ́fà mo fi igun pé kanu rí ọmọkùn lémi lórí èmi sáfà mẹ́fà mo fún agbé pé gbogbo tí ń bá ṣe ọ́ dà sí pé Balógun o ta ló rán ọ sí mi tán bá rán mọ níṣẹ́ ẹrú àmọ́ fi tọmọ jẹ ni èmi ní sí ọ rí. Adijumosun ọkùnrin ló ń ké sí. Adijumosun ànímojú oyè ọ̀sẹ̀ ìgbòrí rẹ̀ dààfin lónìí. Adijumosun ọ̀tún mi àbá òsì mi àṣẹ ló dífá fún lálẹ́dí àṣẹ àtọ̀tún àtòsì ẹ parapọ̀ Adijumosun. níta bá jẹ́nu gbá làǹbánu gbá níta bá jẹ́nu àwo làǹbánu àwo bí apọ̀ ọ̀sẹ̀ ẹ̀túrá bá sí bá eruku oró ní tẹnu ẹ̀jọ̀ jáde àjà lọ ti jímèrè tápá ti tàn rẹ̀ ó yá kọ́ mọ́ ọ̀rọ̀. áwù èmi ní síọ́rí Balógun ìwọ náà ọlọ́mà tinúsoró ọlọ́mà tòbòjẹ̀dọ̀ wọ́n pé ọmọ ṣe bẹ̀rù wọ́n pé ọmọ gbẹ̀kúlé wọlé ọgbẹ̀kúlé wọlé ilẹ̀ ti yọ ọ̀dá lápánu àwọn àjẹ́ mẹ́rìndínlógún tí ń bẹ́lẹ̀ fẹ́ kọjá lọ wọ́n pé kán gbé ọ̀dìdé ó ní kí wọ́n mọ̀ gbé ọ̀dìdé ó yá ó dolúfà orí kan ṣoṣo báyìí lejò ní tv lẹ́gbẹ̀ẹ́ orí wọgbó ọ̀yá mọ̀ fàyàfà lọ bá wọn. áwù àìtóògùn láńsọ ó dé mọ́rùn kí tinú ọmọ gbẹnugbó tòjú ó gbòde èmi náà ayé rẹ̀ ọ̀ ní da ọ́ sófò
ẹmu tó ládùn ẹmu tó lóyin ẹmu ọmọ ẹlẹ́mu bá gbẹ́mu wá tó ládùn ẹmu tó lóyin ẹmu rẹpẹtẹ. ọ̀rẹ́ mi mọ̀ dúró náà ṣẹ́gun tó ṣẹlẹ̀ láàrin ìlú Adijumosun olú Balogun lóògùn ni. mo ti ní kó o lóògùn kò ní nǹkan. wọn ló fàyà wọlé túrútú ni. ojú mi kòrókòró. bá ń gbẹ́mu ìwá ìwọ ọmọ ẹlẹ́mu bá ń gbẹ́mu ìwá. bàbá ìtutù dé wọ́n tutù dé wọ́n tutù dé wọ́n tutù dé. àtọ̀ ẹlẹ́mu ẹlẹ́mu náà gbogbo. bá ń gbẹ́mu ìwá bá ń gbẹ́mu ìwá. o tún gbẹ́mu fún ni ọlọ́jà rẹ tó ṣe ọjà rẹ tó. ọ̀rẹ́ mi ẹja máa lọ. kábíyèsí o àmọ́ gbọ́n kankan nípa olóyè ọ̀tún àti olóyè òsì tá a rán nílùú òdì kejì. èmi náà rò bẹ́ẹ̀ o kábíyèsí kó mọ́ sì jẹ́ Adijumosun ó tún ti ṣe wọ́n sì bá sí ìbò. ìlú òkú ní bàjẹ́ àṣẹ elédùà ó ṣàánú wa àṣẹ o kò ní bàjẹ́. àṣẹ. mo ṣe ìbà fún orí adé o. ìbáṣẹ o. kábíyèsí mo ró níṣẹ́ yín èmi lẹ torí ẹ̀ pè mí torí àròjọ musolókùn bẹ́ẹ̀ ẹsẹ̀ mi ti ro. elédùà ó kúkú alágbára sùn. ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ lásán ní gbé lọ ọ̀rọ̀ lórí ẹni ọwọ́ rẹ ló mú mi ránṣẹ́ pé ọ pẹ̀lú Egbere títún dà wá láàmú nù ló jẹ́ ń pè ọ́. kábíyèsí ṣe rí sàn láàrin ajé ni mú ní pẹ̀kọ̀rọ̀ abẹ́mi lóde tí wàhálà Adijumosun fi wá pọ̀ nínú ìlú. èmi lóde gan-an. ìyálóde kẹ́ni. èmi ní síọ́rí sọ fẹ́ forí ara rẹ. ìwọ àti ta ni. wọ́n fẹ́ forí ara rẹ. ìwọ àti ta ni. ìyálóde níwájú mi lọ tí ń lé fún un. ìwọ àti ta ni. ìyálóde o wá láti rẹ kọ gbọ́ mi dáadáa wò mí wò àṣẹ mọ́nàmọ́ná ní bẹ lẹ́nu mọ́nàmọ́ná. òsì tó ṣe. Ṣàngó gbọ́dọ̀ kọ́ wọn orógbó òsàlẹ̀ òsì tó ṣe. òsì tó ṣe. ó bá wa nínú ìlú yìí ni òsì tó ṣe. àbọ̀ ọjà wèrè ni èyí. sẹ́mi lèmi ya wèrè. ọ́yìn sẹ́mi lèmi ya wèrè. sẹ́mi mo ya wèrè. ọba Adéwálé ìjì ọ kí ni sí ọ̀rọ̀ lórí ọ wá láti rẹ kọ gbọ́ mi ọba Adéwálé o ọba ní kókó nǹkan tó fẹ́ bá mi sọ mi fẹ́ lágbàlá. kábíyèsí mo láyàjọ kúlọ̀kúlọ̀ Adijumosun ìyálóde ìyálóde. gbogbo wa la nílùú gbogbo wa la nílùú ẹ má ṣe wá lálejò mọ́ o gbogbo wa la nílùú gbogbo wa la nílùú gbogbo wa la nílùú ẹ má pè wá lálejò mọ́ gbogbo wa la nílùú gbogbo wa la nílùú gbogbo wa la nílùú ẹ má pè wá lálejò mọ́ o gbogbo wa la nílùú gbogbo wa la nílùú gbogbo wa la nílùú ẹ má pè wá lálejò mọ́ o gbogbo wa la nílùú. sórí tó ṣẹlẹ̀ lóko. kí ló ṣẹlẹ̀ lóko. àdìsámọ̀ ni ló má dìsá. níṣẹ́ ló kígbe ta látọjú o. bó o ní o ṣe ní kígbe tàbí pé ọmọ ìyá jẹ̀ ní fẹ́ àtúkù rẹ̀ lọ́nà ọ̀run. ọ̀dà rẹ̀ mú ẹ ká sàn. bó o ní àtàkẹ́ ibo lòún rè. ìyá mi lọ́wọ́ mi sí bàbá mi àdì. Egbere ní bá. wọ́n ṣe ìyọnu ológun wọ́n ṣe ìyọnu. gbogbo tí wọ́n wá gbàlú kan kọ́lọ̀ ń jẹ́ kó bá wa kó gbọ́rọ̀ sí alẹ́ lókù. mo ti rí ìgbà tí mo rérò lánàá àyà mi já. àmọ́ olórí ọ̀dọ́ kí lẹ rò pa lè ṣe sí gbogbo rògbòdìyàn yìí. ó kẹ́mi náà láyà o àmọ́ ìséde ọlọ́jọ́ mẹ́ta ló dà ń fáàsì fọgbà wa ó lè mọ̀ kó ká wa lá ìgbà tí mo rérò láàfin lánàá. báwo lẹ ṣe mọ̀ pé nǹkan tẹ́ àyà mi já àyà mi. yéyé o yéyé o yéyé o. èsè tẹ ìpàdé pàjáwìrì. bẹ́ẹ̀ni èní èsọjọ́ pàdé. bẹ́ẹ̀ni èní èsọjọ́ pàdé. ọba Adéwálé òun ló mẹ́jọ Adijumosun wá o ó ní ká bóun dá sẹ̀ríà fún. nǹkan tó bá ti yàtọ̀ kì í pẹ́ mọ́. Adijumosun Adijumosun Adijumosun. ó bẹ́ẹ̀ tí pè mí ni mò ń jẹ èéṣe bá a bá pòkú ní pópó àlàyé ní dáhùn èéṣe kí ló dé tẹ̀ ń perí mi ẹ̀yin ìyá mi. wo Adijumosun ó ti gúgúrẹ́ kọjá ìwé o ó sì kan àbùkù bẹ́ẹ̀ ni yóò kan àbùkù. ẹ̀yin ìyá mi ọmọ yín mọ̀ ọ́ ṣe
ọmọdé kì í sí mẹ́kọ̀ọ́ jẹ kọ́ mọ́ra lọ èsè ibo mo ti ṣàṣìṣe sọ fún mi kí n lọ rè ṣàtúnṣe. wo Adijumosun ọba adéwálé ló mẹ́jọ rẹ wá o ó sì ṣetán láti fún ẹgbẹ́ nǹkan tí a bá fẹ́ ní kí ní tẹ bá sì ṣetán láti gba ẹ̀mí rẹ. bẹ́ẹ̀ ni a sì ṣetán láti gba ẹ̀mí rẹ. ẹ padà òde aṣọ ní ẹ̀mí mi bó láìsẹ̀ mi àjẹ ẹ̀yin ìyá mi ẹ wá gbọ́ èmi mo orúkọ tẹ́ ẹ̀ jẹ́ o gúnyángúnyán ní bá gúnyán ní odó tí ọba fi ti ń ṣe yẹn wọn a máa ní kókó a máa lẹ́mọ roka báyìí ní bá roka tí ọba ti fi ti ń ṣe ọkà wọn a sì máa rọ̀ bẹ̀tẹ̀ akígbe kálù ní bá wá kígbe tí ọba fi ti ń ṣe a máa kígbe lórí asán mo mọ orúkọ tẹ́ ẹ̀ jẹ́ torí ọmọ mẹ́ta nìyá ayé bí ẹ gbọ́ mi dáadáa wọ́n bí fa ìfaradó wọ́n bó ṣàwùsárè láwẹ̀ wọ́n bẹ̀yìn ìyá ẹ̀dó lórí igi mẹ́ta. kí lorúkọ gbẹ́sẹ̀ táwọn ìyá dúró lé lórí. igi mẹ́ta ẹ̀dó lórí àyán ẹ̀dó lórí òpó ọ̀bọ ohun àjẹ́ ọ̀bàlẹ̀. kí ni àjẹ́ ò gbọ́dọ̀ jẹ. àjẹ́ ò gbọ́dọ̀ jowó. kí lẹ́yìn ò gbọ́dọ̀ jẹ. ẹyẹ kan ò gbọ́dọ̀ jẹlẹ̀kẹ̀ bẹ́ẹ̀ ló sọ̀kò òní gbójú títí kọ́ yọ̀dọ̀ díẹ̀ jẹ́ tẹ́ ẹ bá ń gbé mi ká ẹ máa gbé mi jùlẹ̀. bẹ́ẹ̀ láṣọ àwọn àgbà. àwọn àgbà aṣọ mẹ́fà láṣọ ẹ̀yìn àgbà ẹ̀ ń fi méjì bojú ẹ̀ ń fi méjì go apá ẹ̀ ń fi méjì gbéra láti sọ ọmọ aráyé lóore àti láti dá sí ẹ̀rí àfáwọn ọmọ aláìgbọràn. ẹ wò mí wo ọmọ àjẹ́ ayé ọmọ àjẹ́ ọ̀run ní bẹ́ẹ̀ wájú yín ọmọ àjẹ́ ọ̀run tí rajà àti béèrè ni àfi kẹ́ ẹ fà mí mọ́ra o. Adijumosun ó ti sátọgbà lónìí ọgbà sì ti gbà ọ́. ẹ ṣeun ẹ̀yin ìyá mi ẹ̀yin la fi jẹ́ ẹyẹ tí jẹ ní gbangba kó bẹ́ẹ̀ ni ẹ̀yin la fi jẹ́ àdàbà tí jẹ láwùjọ àṣà mo kí yín mo dúpẹ́ lọ́wọ́ yín mo mọ̀ lóore o ẹ wàá gbúrò tèmi náà gbọ́ ẹ wò lákòókò tá a wà àgbo yín ó túnbọ̀ gbérí sí i orógbó yín ó gbó obì níbi kú níbi àrùn ẹ ti bí kú ẹ ti bí àrùn dànù fẹ́mi èmi ni ìṣẹ́ ni mo ṣe kí n tó mọ fádá ìyà ni mo jẹ kí n tó mọ bọ̀ nígbà èmi sì ṣe mo jìyà ní kí n tó rẹ́rù mi dì nílé ọlọ́fìlà díá fún wọn nílẹ̀ ẹ̀fẹ̀ wọn ní ẹbọ mi tálẹ́ ìjẹ́gẹ́dẹ́ ẹjẹ́ gbogbo ẹranko lẹ́sẹ̀ jalágẹmọ wọn ní kúrọ́ ní kókòrò pé kò ṣeé jẹ bẹ́ẹ̀ torósó kò ní gbójú títí kó dèpo ẹ̀rùn bẹ́ẹ̀ làjẹ́ kò ní rorò kó dèpo ọ̀bọ̀ tẹ́ ẹ bá gbé mi ká ẹ máa gbé mi jùlẹ̀ ẹ wá gbọ́ mi ẹ̀yin ìyá mi o ọlọ́gọ́fọ̀ ọ̀fà tó lóun ó ta fà mẹ́ta sórí ta mẹ́ta ọ̀fà àkọ́kọ́ tó ta ó níbi tó bọ́ sí ẹ̀ẹ̀kejì tó ta ó níbi tó bọ́ sí ẹlẹ́ẹ̀kẹta tó ta ló bọ́ sójú olódùmarè ọmọ olódùmarè gẹ́gẹ́ ní bẹ́ẹ̀ wájú yìí ẹ wá wò mí wò ẹ tọ́jú mọ́ mi ká ẹ wò mí re ẹni tó gbọ́ fóònù ọ̀fà èèyàn tó mọ̀ fò gbọ́ ifá bẹ́ẹ̀ ni tó gbọ́ fá tó mọ̀ fò mọ̀ pé ifá tà lọ́fà torí pé tá a bá gbọ́ fá tá a mọ̀ fàfàlàfàlà lájìfà lára ẹ̀ tá rọ̀ fà tà lọ́fà ọba adéwálé o ọkàn àbùkù. èmi àti ẹnu nílé ilé ni kò síbi tó ń lọ. kúrò lọ́nà fún mi. Ajíbíkẹ́ ò ní kúrò nílé ilé ni. jẹ́ kọjá ibi tí òjò mi ni mo ń lọ. èmi àti ẹni lẹ́ni ò ní kúrò nílé ilé ni. balẹ̀ mi kúrò lọ́nà. èmi ló ṣòfin láàfin. jẹ́ kọjá ìwọ tó ti bẹ́rù fi kú láti wọ́n bẹ́rù rù yùn. ọlọ́pàá òkú dé. èyí èsì àwọn èèyàn rẹ̀ rì. èkó ìlẹ́jọ́ bá rò. ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀ níwọ tó jẹ mí lówó bá mi mówó ẹrù mi kó tó lè bá mi sọ kankan. balẹ̀ díẹ̀ nílẹ̀ fúra yín rònú rárá bí gbogbo rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ nù. kí ló kàn mí àti ní. ẹ̀yin náà lẹ sọ fún ẹ̀yin náà lẹ tún fẹ́ máa rú fúnra yín. ẹnu ẹlẹ́mu ló ti gbọ́. ẹ̀yin àti tani ṣé lẹ́yìn tó jẹ mí lówó balẹ̀ mi máa lọ bí sí òjò mi láàárọ̀ ìwọ àti tani máa jáde láàárọ̀ yìí. ìbà ó ìbà èmi l'Adijumọsun tí mo sùn tí mo mú sùn ẹni ó sùn jẹ pátápátá omi ní poró náà ọ̀pọ̀lọpọ̀ òjò ní poró ọ̀gbẹlẹ̀. ohun atábájánu gbá làǹbánu gbá atábájánu àwo làǹbánu àwo bí apá ọ̀sẹ̀ tura bá tú eruko lórí tẹnu ẹ̀jọ̀ jáde àjàlọ ti ìjímèrè ikú rẹ́mi kété mo dọ́mọ àjẹkú ayé wọn ní báwọn kú bọ̀lọ̀bọ̀lọ̀ jáfẹ́ ní tọ́fi kúlọ̀ tó lóun ò ní kú ẹbọ kí n pẹ́ kí n gbó kí n fọwọ́ pọ́wú kí n fèrè kìjọbi ọmọ bá dá lálòdì ọ̀run wò mí wò ẹ̀yin ìyá mi mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi o ẹ̀yin abiyamọ bíi ìyá gbàgẹ̀gbàgẹ̀ abiyamọ kò ní gbẹ́kun ọmọ rẹ̀ kọ́mọ̀ ta ti wéré wọ́n ń pọ̀ mí lọ́rùn wo ní jẹ́ aṣọ pupa mo fi ránṣẹ́ sí wọn níbẹ̀ aṣọ pupa ìbókù lọ dé sá ikú ní bá ń bẹ lọ́nà yẹ ẹ̀yà fún mi àrùn ní bá ń bẹ lọ́nà yẹ ẹ̀yà fún mi takẹsẹ níṣẹ́ láwùjọ òwú ìjímèrè níṣẹ́ láwùjọ ọ̀pọ̀ ikú rẹ̀ mi kété ọ̀yẹ̀kú méjì ọ̀yẹ̀kú dànù lórí awo ọ̀yẹ̀kú méjì ọ̀yẹ̀kú dànù lórí awo ikú rẹ̀ mi kété ọ̀yẹ̀kú méjì ọ̀yẹ̀kú dànù lórí mi. Ajímọ̀sún àbí kí ló lórí ibú rẹ̀ ń jẹ́. ọba Adéwálé èsè irun rìn rádaràda wo ló rìn báwo lọ ti wọ bí. àwọn ìyá mi ló gbé mi wọ bí. ayé àwọn ìyá rẹ ò ní da èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ èsè ìrìn olórí burúkú wo ló rìn káàkiri kí ló ń wá. kémi ń wá mo wá kí ọ ń lọ ni. bísígìdì ọba wẹ́wù ọ̀tẹ́
yóò pè kí wọ́n gbóhùn lódò lọ́wọ́ ẹ̀ wò mí wò béèyàn bá ilé pọnmọ́ bọ́dọ̀. ọjọ́ ẹnu orí burúkú ẹ sọ̀hún bíi ti Balógun àti Ìyálóde tó ọba yẹ rẹ̀ jẹ́ ló gbé ní. wá tẹ́tì rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa ọba Adéwálé bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun tó dọ̀rọ̀ ogun àdó tèmi nìkan. ọjọ́ ẹnu burúkú ẹ sọ̀hún ọba ni mí mo pa lórí oṣó mo sì pa lórí àjẹ́ mo pa lórí babaláwo tó bí tiẹ̀. ó ba lórí oṣó ó ba lórí àjẹ́ lóòótọ́ ikú ńlá lẹ̀mí ikú láti pakú jẹ bí ikú tèmi bá pakú tiẹ̀ jẹ́ kí í ṣe wọ̀. ó jẹ́ kú lá mo tún pa lórí ìwọ náà. ọba Adéwálé o mo ń gbé ọ. láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa nǹkan mẹ́ta ní fòkú rẹ̀ ṣe kólókó lórí rẹ̀ wọ́n èmù kọ́ òkú rẹ̀ wọ́n èjò sẹ́rù rẹ̀ wọ́n èsìn gbẹrẹ. bí n bá ju ọ̀tán ọ̀kadò èmi ní sí ọ́ rí kí ni mú ọ̀tán ìyẹn lóko. èmi wọ́n tẹ̀mí fákì tó wọ gbódù. olórí burúkú wo ló tẹ̀ ọ́ fájì òun. àwọn ìyá tèmi ni wọ́n tẹ̀mí fákì tó wọ gbódù. àlọ́ káwọn ìyá rẹ̀ ò ní balẹ̀ mi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ. tí ẹ kò ní sùn wọn. ọba Adéwálé o. ó mo ń jí ọ. ọba Adéwálé o. mo ń jẹ́ ń gbèjègbèjọ ọkùnrin ló ń ké sí. nǹkan sí ọ láàrin ìlú mo sọ bẹ́ẹ̀. lémi ilé gbogbo ń dágbé. olórí ibú àṣedúró kí n jẹ́ kó mọ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìdì kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí ọ lápò kí n jẹ́ kó mọ̀ pé mi l'Adijumọsun èmi ní tí n ò sùn tí mo mú sùn ẹni ó sùn jẹ. ọ̀tún mi oògùn òsì mi oògùn òní máa so oògùn ọ̀la máa so oògùn ọ̀túnla máa dóògùn o. bó bá dijọ́ mẹ́jọ ní kálárúgbó palẹ̀ arúgbó rẹ̀ mọ́ torí bàbá mi ò sòrò lọ́la. eégún lèmi ẹ̀ ń dé òòsàn lèmi ẹ̀ ń dé èyí tí ọjọ́ orí kọ́ wá gborí èyí tí ọjà pa kọ́ wá gbapá èyí tí ọjà ìdodo kọ́ wá gbà dodo èyí tí ọjà ẹ̀dọ̀ kọ́ wá gbẹ̀dọ̀ èyí tí ọjà fún kọ́ wá gbà fún ogun ti tó lọ o bẹ́ẹ̀ sì ni ikú ọ̀gbọ́dọ̀ pa mí ajásẹ́tẹ̀ ńlá rẹ̀ láfi sẹ́tẹ̀ tiẹ̀ ajásẹ́tẹ̀ ni wọ́n jà ogunlẹ̀ yìí ti dọ̀bàrà ká bẹ́ẹ̀ ni apá ọmọdé kì í kági òsè ogunlẹ̀ yìí ti dọ̀bàrà. sórí fúnra mi ní ìgbé ọ wọlé torí ó dá mi lójú pé o ò nílé dáàdì débi tó jókòó sí wọn. dákun Táyọ̀ ní àwọn fẹ́ẹ́ rojọ́ ẹnu náà Táyọ̀ ojoojúmọ́ ló máa ń jẹ́ Táyọ̀ olóṣù tí ń jẹun ẹ̀rí ara rẹ̀ ò balẹ̀ mọ́. ká mọ́ tiẹ̀ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. kí ló ṣẹlẹ̀? mo gbọ́ pọ́n lọ gbẹ́yàn kan wá láti ìlú òdì kejì kó wá. láti wá ṣe kí ni. kó wá báwọn bẹ Adijumọsun lórí Eni Egbere tó wà lọ́wọ́ rẹ̀. ṣé ìwọ sì rò pé yóò gbọ́ tó bá yẹ pé mi ni èmi Àkànó ìyìn ní gbọ́ yìí kódà bá wá bẹ̀ mí òkú ó sùn. òun wò náà elédùà lábẹ́. bó ni ọmọ bó ṣe wọlé gbọ́ ìwọ̀ náà tí wọn àtẹ̀fọ́mẹ́lẹ̀ tí fẹ́ wà ní pé tẹ́bà tí rẹ̀ lómi rọ́pò rẹ̀ ó burú. òun wò náà wọn ò tún wá ríyàn rọ́pò rẹ̀ wọ́n wá ní ọmọ Adijumọsun ó kù díẹ̀ káàtó bá a wí àkú bá a wí ọ̀nà ọ̀run rárá. Egbere tiẹ̀ bù ọ lẹ́sẹ̀. ó bẹ̀rẹ̀ nu tí ó wù gbogbo yóò fẹ́ Táyọ̀ ní abo fẹ́ rojọ́. yá Táyọ̀ yá tatán mọ́sà lọ. èmi ò sálọ èmi mo nílò ń kọ́ ọmọ lẹ́yìn tí ò bá ṣe bẹ́ẹ̀ ní ìjẹ́ Táyọ̀ mọ́. kábíyèsí o kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ẹ sì mọ́ bínú pa apẹ́ kí gbogbo ọba lè dá náà ni àbí òsì. ìbà fún orí adé o mo sì kí Balógun àti Ìyálóde náà pẹ̀lú ẹ kú ìmùlẹ̀ lọ́wọ́ ìlú òní torí wa dàrú o. àṣẹ mo kí gbogbo ẹ̀yin olóyè Elédùmarè yóò di òórọ̀ yín lọ́rùn. gbáwo níyì òkú ọmọ ṣe ẹ̀mí ìrè ogun mo kí gbogbo yín lápapọ̀. kábíyèsí o mo kó lóyè ọ̀tún àtolóyè òsì àmọ́ ká mọ̀ pàrọ̀ ẹ ti fojú wa sọ́nà jù ẹ wá lọ ẹ wẹ ìwò èmi ló dé. kábíyèsí o olóyè ọ̀tún àtolóyè òsì ká tiẹ̀ dúpẹ́ pa àtúnyàn aláyọ̀ gbogbo èrò tèmi ni wípé bóyá Adijumọsun ti pa yín sójú ọ̀nà torí gbà tẹ́sí nílé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ó ti àwọn kan ní wèrè sáàrin ìlú. kó ní kálukú sáàmọ sọ̀rọ̀ ẹnu rẹ̀ torí àmọ́ bẹ́yìn náà ṣe fàyàfà wọnú ìlú nígbà tèwe sòkò mọ́ yín lọ. ṣé gbogbo nǹkan tá a tún fẹ́ mú sọ lónìí ni àbí kí ni gbogbo nǹkan tí gbogbo yín sọ báyìí. kábíyèsí ẹ má bínú o àwọn ògbọ́n kankan ẹ̀dùn ta ni ọ̀yà wèrè àbí ta ló fàyàfà wọnú ìlú. kábíyèsí ti ní ẹ já mi lórí rẹ̀ àmọ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ bó bá yá. báwo ni wọn mo bá ní gbólóhùn gèrè ìlú ti túmọ̀ lórí kí mo fẹ́ ṣe. ẹ má làágùn jìnnà kábíyèsí ṣé ẹ rí gbogbo rẹ̀ ní olóyè ọ̀tún àti olóyè òsì ti ṣàlàyé rẹ̀ fún mi èmi náà sì ti ṣe ìgbésẹ̀ tó yẹ kí n ṣe lórí rẹ̀ àmọ́ ẹ ní láti yan olóyè méjì tí ó tẹ̀lé mi lọ sọ́dọ̀ Adijumọsun fún mi. kò burú Ìyálóde rèé Balógun ní àwọn méjèèjì ó tẹ̀lé ọ lọ. áwù kábíyèsí aláwọn olóyè tó sangun nínú ìlú èwo wà ní ti Ìyálóde ṣé ẹ fẹ́ pa mí ni ṣé bí Balógun nu ẹ rán wọn lọ. Ìyálóde
ìgbà wo mo pè ọjọ́ kò tí mo ní mo san ogun abẹ́wọ̀n gbogbo eléyìí báyìí. kábíyèsí ẹ wò ó kò nílò ká máa gbọ̀rọ̀ ibi ẹni gbọ́gbọ́ ọtí. ó sì rèé èmi náà sì rèé àwọn méjèèjì ó tẹ̀lé wọn lọ síbi ká ti pè é wá ní àbí. wá kí n ṣe jìrì ṣe ń gbọ́rọ̀ òun lẹ́nu ẹ̀yẹ. èwo ni kẹ́ ẹ mọ gba ẹnu kábíyèsí sọ̀rọ̀ ṣé ẹ ti béèrè lọ́wọ́ mi bóyá ó tẹ́ mi lọ́rùn àbí kò tẹ́ mi lọ́rùn. kíkẹ́ kí ó pa má ti òròyìn lẹ́nu àtọ̀tún àtòsì ẹ̀yin méjèèjì ní kẹ́ ẹ tẹ̀lé báwo níyì ètí máa wá bí dànù yín kó má tẹ̀lé lọ àṣẹ mo ti pa wọn. kábíyèsí o. kí ni kókó ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí gangan rí gbáwo níyì ọtóbi lọ́wọ́ mi gan ni bí bẹ́ẹ̀ kó àwọn kinní burúkú tán pera wọn lólóyè ẹ bá ti dọbẹ̀ lẹ̀ mi mọ sọ bẹ́ẹ̀ lágbàlá mi ẹ mọ̀ láyà o. Adijumosun. kẹ́kẹ́ ó pa má tí ò ròyìn lẹ́nu bẹ́ẹ̀ bá fẹ́ mórí délé èmi ní sẹ́yìn rí. Adijumosun jèbúrẹ́ tá a bá ní káwo dídùn fún àhọ̀rọ̀ adéègùn dákun mo fẹ̀sùn láàlú ògiri òkú ẹ bọ́ra burúkú tí ń jẹ́ látọ́pa mẹ́bí ọ mo fi Ṣàngó olúkòso àyàrá iná iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì fi gba ẹ̀dùn barígbọ̀ tá ṣèdí afálábáṣẹ́gun tá mo fi bí ọ ó wá fògùn láká ayé ọ̀sìn ìmọ̀lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wé lásán lè fi mọ̀ kí mọ̀ bóra mo fi bí ọ mo fa àwọn ìyá mi ẹyẹ sẹ́rẹ́ mọ́gá ẹyẹ sẹ̀rẹ̀sẹ̀rẹ̀ mọ́gá ẹyẹ mọ̀gàmọ̀gà sóòrò àwọn ìyá mi olókìkí òru apanimọ̀ wákù mẹ́bí ọ mo wá folódùmarè bàbá mi mọ̀rímọ̀rí lérí alámọ̀ tí mọ̀ọ́yàn mo fi bí ọ Adijumosun mo folódùmarè bí ọ. orí àwa lóyè náà bẹ̀ ọ́. ẹ sì lẹ́ẹ̀ fẹ́ mórí délé kọ́mọ ràgbá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ joyè láàfin olórí burúkú yìí kọ́mọ dàfọ́ bá yín ọ̀mú ọba adéwálé bíi tọ́ wà náà èmi ní sẹ́yìn rí ọ̀sán náà rùn ẹ kórí ta yín bókun bá kun tiẹ̀ ẹ rárìn nù sẹ́yìn àtọ́ba wèrè yín náà kọ́lẹ̀ dá gbogbo rẹ̀ lẹ̀ àbẹ́yìn náà kọ́. bàbá Adijumosun. èéṣe bí mo ti dé ni mo gbọ́ táwọn èèyàn ń tilẹ̀kùn tí wọ́n ń ti fèrèsé wọn gbàgbàgbà wọn ò jáde sí mi. Adijumosun mo bá rí ọ bí ogun ó sì máa fọ́n dàgbénu ṣé mọ̀ pé inú ìlú ìwọ̀n fẹ́ràn rẹ̀ wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ rárá. láwọn tẹ́mi torí wọn kọrí sógun. ìwọ ló rò bẹ́ẹ̀ ó ti torí wọn rógún kó o tó dé ọmọ ọba wọgbọ́ ẹ̀wọ̀ ìgbà tọ́mọ ọba wọgbọ́ ẹ̀wọ̀ wọ́n sì rí i pé kò sáré táwọn ò fi ṣètùtù wọ́n sì rí i pé ọmọ rẹ̀ ń rárẹ̀ kiri nílùú ìwọ tó jẹ́ bàbá ọmọ wọn tó torí wọn rógún wọ́n rò pé ó ti kú sójú ogun ni. ọ̀sẹ̀ wọ̀. wọ́n bá mórí ọmọ rẹ̀ náà wọ́n ti bọ̀gbọ́ ẹ̀wọ̀ kọ́mọ ọba ò lè jáde. wọ́n torí ọmọ tèmi wọnú gbọ́ ẹ̀wọ̀ èéṣe àìsílẹ̀ olóńgì ní ilé ìdílé èkúté ẹ torí pé wọn ò wá sọ wọn pàṣọ mi dà. Adijumosun bá a ṣe rí inú. bàbá o nínú ìlú yìí wọ́n pààyàn tí ó pọ̀. dákun má pè mí o. wọ́n pa kékeré léjì yẹn wọ́n parọ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ jẹ́ ká. Adijumosun. bàbá o ẹ wò mí wò wọn bá jẹnu gbá là ń bánu gbá wọn bá jẹnu àwo là ń bánu àwo bí apá ọ̀sẹ̀ ìtura bá sí báyìí erukoro ní tẹnu ẹ̀jọ̀ jáde àjà lọ ti ìjímèrè. Adijumosun. bàbá o ní tó bá wù wọn kó o fi wọn bọ. ẹ gbúrò mi gbọ́ wọ́n fi wọn náà kànáà. awu báwo níyì ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣe pé wọn náà ní sọ lè gbarú rẹ̀. àmọ́ Adijumosun ó jèbúrẹ́ ni jèbúrẹ́ awolùgbẹ́bẹ̀ dákun jèbúrẹ́. ọ̀dà kò burú wọ́n mọ̀ ronú sí nǹkan tí n bá lè ṣe sí i wọ́n jẹ́ gbọ́. Adijumosun Adijumosun oògùn Adijumosun tí ó sùn tó múṣu ẹni ó sùn jẹ. ọkùnrin ló ń ké sí. wọ́n fi nù mí mo mọ̀ ẹ́ jẹ so ti gbàgbé ìlérí tó ṣe fún mi. Adijumosun oògùn ibi awilade yìí ọ̀kárẹ̀ láì irinwó ẹja níbẹ̀ létí omi ẹgbàágbèje akàn níbẹ̀ níbẹ̀ bí odò. àwọn ni wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n lọ rèé dìtẹ̀ gbádé olókun wòmíwò sórí tí mo gbélé ọ lọ́wọ́ yìí kò síbi tó o bá ti lò ó tọ́nà dí gágá mọ́ tó délé mi mo sọ bẹ́ẹ̀ fọ pátápátá lomi poró náà pọ̀lọpọ̀ òjò ní poró ọ̀gbẹ́lẹ̀ ìwọ ló poró àwọn ọ̀tá rẹ ọ̀yá gbà lọ́wọ́ mi. ọ̀kárí láì. gbà ò ní ìyún ní pé tọ́nà bá dí gágá tán agbélé mi ọgbà tó ko. ó di dandan kágbélé mi ọgbà tó ko. gbà ò ní yìí wá gbọ́ mi dáadáa tó o mọ̀ porógbó gangan báyìí ní satọ́kùn obì obì gangan ní satọ́kùn àtàrẹ bẹ́ẹ̀ ni àtàrẹ gangan ní satọ́kùn orógbó
mo fi àkókò ìṣèlérí fún ọ pé kò sí nǹkan náà tó fẹ́ gbà lọ́wọ́ mi tí wọn ò ní yọ̀ǹda. èmi Adijumosun mo sọ bẹ́ẹ̀. ọ̀kàrin láì. ìrànwọ́ nítorí iyán sùn kẹ́yìn rẹ̀ kẹ́ nítorí àgbàdo ẹ̀rùn sẹ́nu wúlòkù díá fún elébìrà ògùnníjọ tí lọ rè pàpò ó ní ẹ̀wẹ́ ayé gangan báyìí ní ẹ̀gbà ọ̀run mo sì lórí lóòótọ́ kò burú a jẹ́ pé mo ṣetán láti mú lè rí ọ̀hún ṣẹ. mo ń fi àkókò ìṣe ìlérí pé kò ní sí nǹkan kan tí ó dá wọn láàmú mọ́ nínú ìlú yìí. àmọ́ Adijumosun ìwọ náà kò kù. lọ́nà wo. gbogbo orun tó bá ìṣẹ̀lẹ̀ o ò sì bùn mí gbọ́. ọkàn mi ò lọ bí pé ó yẹ kí n gun ọ̀gbọ́ni gbáwo níyì torí ńgbà tí mo tójú ogun ọ̀hún dé ìròyìn tí mo bá kọ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ ni kò dùn mọ́ mi nú inú sì sì mí bí ló jẹ́ kí n wúrúwà burúkú bá ń sí wọn. ọkàn rí ọlọ́bẹ̀ àmọ́ ìgbà tó o fẹ́ lọ rèé jagun tó o jà lájàsẹ̀tẹ̀ o bùn mí gbọ́ mo sì fún ọ ní tó lò àmọ́ tọ́rọ̀ bá ti rí báyìí tó pòkè tó kanlẹ̀ ó níbìkan àgbégbà Adijumosun ìrà ń bẹ létí ọkàn. lóòótọ́ bẹ́ẹ̀ni lóòótọ́ ẹ kọ́kọ́ kíra yín kú oríire. tọ́ba ìfilẹ̀ rí bí bàbá ti sọ lóòótọ́ ẹ ti wà nínú ayọ̀ ẹ wà nínú ọlá ẹ bọ́ nínú ilà yìí tí mo fi ń kàn yín látọ̀dún yìí. bàbá mo dúpẹ́ mú mọ́. Eni Egbere. Eni o. Salama lekule àfikú sílé ta ló gbé ní Egbere o ta ló jẹ́ ní Egbere o Eni o Eni Egbere ta ló jẹ́ ní Egbere o. Ta ló gbé ní Egbere o Eni o Eni Egbere ta ló jẹ́ ní Egbere o ta ló gbé ní Egbere o. Salama lekule àfikú sílé ta ló gbé ní Egbere o ta ló jẹ́ ní Egbere o Monda bishira wa,